Babeko, ah ah, ibo lo da ne di bayi. Ah, ala isa je yen wa be ko ni baje fun yin. Mi lo jijo pa church ni. Emi o ba omo Christian abi Muslim. Gbogbo nlo aba mi laye ni ma se. Mi o ni dupe ke. Gbogbo awon marun to wa nle wa, gbogbo lo ti lo. Awon mo le so yen. Awon mo yen. Ah ah. Jennifer Otu. O ti lo pata e. Kun isin da. O ti lo pata e. Olori Benzema. O ti lo pata e. Grace Bile. O ti lo pata o. Ah ah. Eyan ko dogun la lo saye. Ko da aye ko je ro. Awon ni ma dupe.